lẹ́yìn òjì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Orísun TV. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́lẹ̀ bá tẹ́ láǹfààní láti máa wo ìkànnì Orísun TV. Àjíjẹ ara yóò máa jẹun, Ọlọ́run ní fẹ́ ṣọṣẹ́ gbogbo wa. Ojú tẹ̀ fún wa àti títẹ̀ fún wa kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Orísun TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí, ẹ bá mi subscribe sórí Orísun TV kí ẹ̀yin máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti sí. Títí yẹ pé tó o bá ti láàmánà, àmánà ló fi dàrú èèyàn mọ́lẹ̀ o. Níbi tá ti ṣàbòsí wa nísìn, sẹ́yìn kan kọ́ wa tá àbí dààmú mọ́. Bí ẹ bá ṣe kàkà mọ́ sọ ọmọ rọ̀, bàbá náà jí ìbọn ṣeun. Ọlọ́run ni ò pa wá sọ́nà gbogbo bàtà lọ́kì. A máa dúpẹ́ lọ́wọ́ kó èrè rẹ̀ fún wa. Alhamdulillah. Inú èrè rẹ̀ ní Bàgídádì ta lọ yìí. Nínú tíìmù bàbá àtàlẹ́ ní Bàgídádì. Allahu ta'ala. Táwọn ará bíi táfi ń gbóbò dájú wa. Bí ẹ lọ Bàgídádì, ẹ lọ Bàgídádì. Wọ́n ti fi Bàgídádì, wọ́n ti fi gbóbò pàtàkì yìí lọ. Ọlọ́run ọ̀bọ ò sì fi bàbá lẹ̀. Nígbà tá a lọ Bàgídádì lọ́dún, àwọn tá a lọ lọ́dún yìí, wọ́n lé jọ́sìn. Ní Bàgídádì wọ́n wá 1.5. Lọ́dún tí pọ̀, àwọn tá a lọ ágùn pléènì kan. Ọlọ́run sì kó o pé báwọn. Ara ń gbé bàbá ti àmánà, wọ́n fi bá àwọn ọ̀gá wọn lò. Àmọ́ nígbà táwọn fi nǹkan mí san padà, tá ń kọ́ wa ní ìsìlámù ìjókòó jẹ́jẹ́ wa. Bàbá Àlífà ilẹ̀ Yorùbá, ẹ ti kó Àlífà Yorùbá. Bàbá ẹ ti Àlífà Áfíríkà. Àlífà Áfíríkà táwọn náà ń pẹ́ ara wọn níbi táwọn náà ń jẹ́ àgbà kiri. Àwọn náà ń jẹ́ ní ìbẹ̀rẹ̀. Gbogbo àjọ wọn mẹ̀ntẹ́nì ẹ̀dá nìkan wọn lọ́wọ́ ilé. Àtò àdùnlé àmánátì ìlà àlìhà. Ibi tí ìwà parí ẹ̀ sí, Mọ̀lánà Ṣẹ́hù Sàlátì. Bàbá fi àmánà, wọ́n fi lò ó lánàá. Àmánà tó fi lò ó, àìsàbòsí ìtànà, ẹ gbọ́dọ̀ ṣe tu ẹ̀yìn wọn. Èyí àwọn ọmọ ọlọ́run tún dára báyìí o. Alhamdulillah. Àwọn àtàrà lẹ́yìn bẹ́ẹ̀dì gan, wọ́n ti yọ̀ǹda bára náà ká máa gbá bọ́ọ̀lù. Àwọn náà ti ń lò ní àwọn fídíàsì tìmù gan ò lè tẹ́rí sí. Ó ní làpámọ́ làpálàpá. Méjèèjì ni ó pàdé papọ̀. Mọ̀lánà Ṣẹ́hù Dr. Rubube. Alhamdulillah. Wọ́n kọ orin kan, wọ́n wá rí pé orin tí wọ́n kọ ibi tí àdáàlà parí sí ni. Àwọn náà fi wá mú jáde mẹ́. ń pé ya ṣe ikú ìngà. Sheikhu Salati fọwọ́ ẹ̀ fọwọ́ ẹ̀ mo wí ẹ̀ ó kàn fẹ́ sá lọ. Sheikhu Salati wali yulayi hadina. Sheikhu Salati wali yulayi hadina. Àkọ́jú bá tó bá fi pàpọ̀ ọmọdé nìkan ló máa ṣe. Sheikhu Salati wali yulayi hadina. Sheikhu Salati wali yulayi hadina. هل توقدنا حرب فينا أو تؤدينا أما ترى أما رأيت إلها قال يا أمينا شيخ الصلاة ولي الله هادينا حبيب مودة sọ́rí pé kìíní yóò lé gbìyànjú kọ́ wí. Kẹ́lù bá kẹ́ ṣó Sàlátì kó wọ ara tiẹ̀ náà láti sìn. Ọlọ́run ò bẹ̀yìn bàbá Sàlátì jẹ́ kó má bẹ̀yìn tiẹ̀ náà jẹ́. Sheikhu Salati waliyullahi hadina. شيخ الصلاة Àwọn olùsọ̀rọ̀ هادينا حبيب مودة فينا ولا يؤكرها إلا مجانينا شيخ الصلاة ولي الله هادينا الوازي والابن سر بلا شك والابن سر بلا شك والده واللون في القدير لون الماء خلونا بالصلاة والسلام.
بل وأن الله يهدينا إلى الله هدينا وينصبنا فعدوه لازم ما ذنبنا فعدو الله منهزم الله يخرج الأولى أرسوا معالينا àti ibi tá a ti lè kéwú àwọn bàbá wọn ti yọ dáwùrà sábà ó ti gbogbo òbí tẹ́lẹ̀ wọ́n lè gbà fún bẹ́ẹ̀. ما سبنا يا عباد الله أن لنا شيخا نقيبا أن لنا شيخا نقيبا ما ذنبنا ما ذنبنا يا عباد الله أن لنا شيخا نقيبا ومقداما يواسينا kílẹ̀sì àwọn àgbàlagbà náà ní irú bàbá rẹ̀ kí mu. أن لنا irú bàbá rẹ̀ kí mu lẹ́nu ní òní títí ẹ̀rẹ́ fi dànù. شيخا نقيبا tí gbogbo wa bá yí ọrùn báyìí ẹ̀rọ yá àṣàṣì náà ti di ojúbọ káà tó bá yọ ọrùn. شيخا نقيبا nígbà tí bàbá fi lọ láti ní ẹ̀sìn mo wà kí ni mo dáhùn. شيخا نقيبا àwọn bá tọ́jú gbogbo ẹ̀rí. ṣé ẹ̀rí mọ̀ lọ́fẹ́ bá dé ẹ̀rí tẹ́ǹtà gbogbo ẹni bá yẹ tó tẹ́ǹtà ó pàdé àgbàkọ̀ nulẹ̀ ó wíwú ẹ̀yìn o. شيخا نقيبا kò sẹ́ni tí wọ́n fẹ́ ti ṣubú ó rí ìdí mẹ́lẹ̀ ni. ومقداما يواسينا sọ yìí tó bá fi mú ayé tí ó lẹ̀ ó ti dàgbà yẹn máa lọ́wọ́ ni o. sọ yẹn ni táyé máa ń pariwo ẹ̀ kí ẹni tó tìtì tí ó ṣubú ni. ما ذنبنا ẹni tí wọ́n dá kọ́ tó bá fi dúró dá padà. sórí àgọ̀ òun láyé láìkì àwọn à ń sọ wọn lẹ́nu gbogbo kíkọ́ tí ò bá fẹ́ jẹ́ kí ilé sun yóò takú sínú ilé ni kò ní jẹ́ kí kò kàkà wọlé aláà fẹ́ jẹ́ kí kò wọ́n wọlé ẹni ń sọ wọn lẹ́nu bí wọ́n dẹ̀ yí wọlé tó bá jẹ́ sọ lẹ́nu yẹn náà ni ẹ máa sọ̀sọ̀ ẹ̀ ní kí jẹ́ sígbà lọ́wọ́